Ọlọ́run ti fún Ìlọrin níyì nígbà tá a lè sí ni a lè sí. yuqiru bi mo wá sọ bẹ́ẹ̀ nìkan wá ó criticize mi. ruziqtil majida min zamanin ba'idin. tí ò yẹ lómi ọdún tí a ń tẹ Ìlọrin ní nkà àwọn tó gbé yìwọ̀ lọrin ọdún wọn lọ́lọ́run ti dán tó mọ̀ àwa ní ka ọdún tí a ń tẹ nǹkan mọ́ ọdún tí a ti ń bọ̀ láàmà ká tí a bá ń ka ọdún tí a bí bàbá sọ Sàlátì gbogbo àti àwọn adé lọ́ra ṣe báyìí ṣé ọmọ ọdún tí a bí ẹ lọ́hùn gbọ́dọ̀ tí ń bọ̀ bàbá ńlá ọ̀bọ̀dọ̀ tí ń bọ̀ àyíká gbàtẹ́yìn pilẹ̀ kò yí ọ ni gbàtọ́lọ̀ ń fi hàn lọ́ ń ka àwọn ọmọ gbàtọ́lọ̀ ti dà. ruziqtil majida min zamanin ba'idin. ó dàbí kéwọn ni Imaam Offa àkójọ máa gíní kan ló ń wà náà wà ń kọ́ àwọn tó wá jòkó láàyè sẹ́gbẹ̀ rẹ ni ẹni. déédé àtó jòkó ń bẹ̀ lánàá náà lèmi tí mo jòkó lónìí náà. torí mo yí kọjú orí ẹni ó jòkó ọjọ́ orí síìtì ni ẹ máa kà. ruziqtil majida min zamanin ba'idin. tí ò yẹ lómi nù. a máa ka ọjọ́ orí àpèrè tá a sì gbé wọ Ọ̀fà ni tí wọn ò kí a nírun. bẹ́ẹ̀ni máàlì làwà. ruziqtil majida min zamanin ba'idin. mo fi tìlọrin tún tèmi ni pé ìwọ Ọlọ́rin ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ yìí àwọn tó tẹ̀ ọ́ gan tí ẹ gbé mọ̀dé rọ̀ ni wọ́n yẹ sẹ́ni àbùkù. yuqiru bidhaka man arafal bilada. ẹni tí ó gbà tí mo wí ìgbọ́ tí ó fi rinlẹ̀ ẹ̀ tó bá máa ti ń jẹ̀lú ni. òde wọ̀ pé Ìlọrin o àwọn tó dá Ìlọrin àkàndá ni wọ́n. arúni balidatan shabahat Ìlọrin. ẹ lọ mú wa láyé lónìí ìlú ta lè fi wé Ìlọrin. jamala ní ìrẹwà yáàyì. wàtísà. káfẹ́ ká gbòòrò fún ẹni ọlọ́mú wa. wàtísọ́dà. ìlú tẹ̀ yẹn ran kàn bí Ìlọrin dàmọ́ láyé. fàyínà Ìlọrin balidatun fiha rijalun. tó bá pè tàmí tí Ìlọrin ò bá kún kò pé fúnra mi ní kọ̀ndẹ́mù ẹ̀ pé mo bá rò wá ẹ̀ gbà yí ẹ̀ fi Ìlọrin kún. ìyẹn ṣe máa ga kó lóun ò láàfà oríire ó burú ni. Allah. fàyínà Ìlọrin balidatun fiha rijalun. Ìlọrin tẹ́ rí àwọn àkàntì òkèèrè ń gbénu rẹ̀. Allahu qadira. síríìtì kan nílọrin báyà fáà tó wà ń bẹ̀ ó tó di stéètì mi lọ. bàbá kì í ṣe àsọgbọnú. sẹ́yìn kan làlájí àgbà. sáà lè pè é léèyàn kan. bàbá ń sí èèyàn sáà lè pè é léèyàn kan. kápẹ́lá lè pè é léèyàn kan ni Ibrahim ọlọ́ọ̀ni ló ń mọ̀ fún. kẹta sírí jìnnà ni àbí òyì ọ tàwíìlì òyì ọ ni. ọlọ́ọ̀ni Ibrahim bẹ́ẹ̀ sí ni òun nìkan o àmójú bàtálíọ̀n lọ. kí ló tọ́lọ̀ ló ń mọ̀ fún. wa inna Ìlọrin balidatun fiha rijalun Allahu qadira. ó dà ṣíṣe wàá dàm sí èèyàn kan ni wọ́n. tí a bá jẹ́ èèyàn kan ni wọ́n lè gbèsè dáàrin tí nǹkan ti sẹ́ dànù. bàbá alágbàjì sí èèyàn kan ni ẹ́. àwọn tí a máa kó ìsàníjọ tí ó kàn wọ̀lú tí ó kàn lọ́ máa kó èrè. èèyàn kan lè dán rẹ̀ kọ́ ọ̀rẹ́ mọ̀ rẹ̀ dànù. inna Ìlọrin balidatun fiha rijalun. bàbá ń sọ̀rọ̀ bàbá ọmọ yìí àṣeyàn kan ni wọ́n. èèyàn kan ní sẹ́wọ̀n Sàlátì. sẹ́wọ̀n Sàlátì tí eégún kan lè rí sí wọn pè ní ṣèkàgbọ́n ni wọ́n ń pe eégún náà. sẹ́wọ̀n Sàlátì tí ẹ ti wá lé tó bá ọ̀dà ọjọ́ méje ọ̀tá rẹ̀ wọlé. bàbá kan rẹ̀ náà ti gbàgbé ọjọ́ méje bá kọ̀ọ̀la. ẹnìkan bẹ́ẹ̀ lè rí sí à. ǹjọ́lá náà pẹ́ tẹ́lẹ̀ ló máa náà káwọ́ ẹni tí ó kú. tóró ti ń palẹ̀ mọ́ láti jẹjẹ tí wọ́n ti ó fi sí à. àwọn tí ìrántí tiẹ̀. ọ̀la náà láàrán tiẹ̀. ilẹ̀ bàmọ́ yákẹ́ yìí ó sì parẹ́ wọn wá rí mọ́. Allah. èyí wá kọ́ ni wàhálà ó wá kú òkú rẹ̀ wá lẹ̀ mọ́lẹ̀ wọn ò rí gbé jáde. táwa ti fẹ́ gbé ní òwú jẹnu ọ̀nà. táwa ti gbé kalẹ̀ yóò tún nọ́mbà padà. wa inna Ìlọrin balidatun fiha rijalun. sísè Sàlátì sẹ́yìn kan ni wọ́n. ẹ mà dá mi lóhùn mọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ni. bàbá Ìmáàmù àgbà torí Ìlọrin sẹ́yìn kan ni wọ́n. Sheikh. ẹ gbàgbé ẹ bàbá tó máa kéwú tó bá tí nǹkan sì máa mi títì. Allahu qadira. Ìlọrin ga lágbára kọjá kéèyàn orí ẹ̀fín lọ. wafazu ijtihada. wafazu. Allahu qadira. wafazu ijtihada. máa gbìyànjú bó lọ ṣe bá lọrin. wala usa minal ulama jamu'an. màmá sọ yẹn jọ mi. wa hum fillahi ma khaful ibada. وهم في الله ما خافوا العبادة وكانوا في معارفهم جبالا. tẹ́ ẹ bá débi tí ẹ ti ń pè Ọlọ́run òkè ni wọ́n. Allah. ẹ bá kọlu ẹ yóò parẹ́ dànù ni. wasadul khaliqa. ṣé bàbá wa àfàgbà ṣé òun náà tájú dàda bì
ṣé èèyàn kan ni wọ́n. ó dé ilé tí ọmọ wọn sùn tó fi lọ bọ́ lọ́wọ́ ọba ọmọ wọn Musa mo débẹ̀ ní àjàṣe Port Novo. ilé tí àfáà náà dákẹ́ sí bàbá inú ilé tó bá ti wá di alẹ́ mọ́júmọ́ a máa rí owó kìtìkìtì mẹ́ níjọ́ tí wọ́n ṣe sí nánú lé lówó náà wà mọ́. Allah. Bàkánù. torí ẹ máa gbọ́ ẹsẹ̀ gírì mo débẹ̀ níbi tí wọ́n sí wọ́n sí báyìí wọ́n lọ gbé sínú ìgbẹ́ni jọ́nà náà. Allahu Akbar. Wa kanu fi ma'arifihim jibala. ìyẹn kí mo wá sọ Ìlọrin lèmi ń sọ nínú ká dá Ìlọrin mà wọ́n ń sẹ́ni ilẹ̀ òkè ni wọ́n. Wasaduli khaliqa. jama tí wọ́n bá jókè àwọn tóbi òní dá àjọ sí lọ́rẹ̀ wọ́n mọ̀ mi tí wọ́n lè mú àyà ọmọ òkè ọ̀dọ̀ òkè ní tí kéwù. Allah. bàbá lọ kéwù lọrin ní bá ti tó iná wọn mọ̀ pé aránṣẹ́ ni. àwọn tóbi àtóbi ẹni tó kọ́ àtóbi bó lọ́sọ̀ wàhálà àtóbi. Wasaduli khaliqa. bàbá wọn dá àjọ sí lọrin nípa. wọ́n tún wá ṣe sàáfà pé èwo ni òsè kàn ní kù. ọ̀dọ̀ wọn ni ẹ kó a lọ. Wafazuli khaliqa fiqha bal rashada. ilmu ni furu wa fiqhan ìmọ̀ ẹ̀sìn. Ìlọrin lọ́lọ́run lọ́ọ̀ntì ẹ̀ sí. ó dájú bẹ̀rẹ̀ wá sí. Wafazuli majida. torí ọjọ́. fiqha bal rashada.